ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà àtẹ́lẹsẹ̀ tí òhun dé pọpọlọ itan. Mo kí gbogbo ẹ̀yin ará ilé, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ ètò ìgbé àṣà lárugẹ. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí pé ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ sì ni ògo ìràwọ̀. Kò sí bí ìràwọ̀ ṣe lè tóbi tó, kò lè mọ́lẹ̀ tó ṣùpá. Èdùmàrè ọlọ́jọ́ òní, ọlọ́jọ́ gbogbo, yóò jẹ́ kí gbogbo wa máa rí tajé ṣe. Àmín. Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú àwọn àlàkalẹ̀ ètò èyí tí a ní ọlọ́kan òjọ̀kan nínú ètò yìí. Ní ti òní, àyọkà Yorùbá náà ni ọpọ́n súnkàn nínú ètò wa. Àyọkà Yorùbá, ìwé tí a ó sì fi bẹ̀rẹ̀ òun ni a pè ní ògbójú ọdẹ nínú igbó Irúnmalẹ̀, èyí tí alàgbà D.O. Fágúnwà tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀. A ó bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹwu. Ní abala kínní, ní ojú ìwé kínní, ògbójú ọdẹ nínú igbó Irúnmalẹ̀, àkàrà òògùn àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe ni à ń lùlù àgìdìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀ ọ́n. Ìtàn tí wọ́n sọ yìí, ìlù ògìdìgbò ni. Èmi ni ẹni tí yóò lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò sì jó, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́ pẹ̀lú. Àwọn àgbà wọn a máa pa òwe kan, tí ẹ̀bí wípé báwo wọ́n ṣe ń pa ń dán. Wọn a ní bí eégún ẹni bá mọ̀ ọ́ jó, orí aya àtọkùn tó ṣe bí òwe ẹ̀yin àgbà. N kò ní fẹ́ kí ẹ jó ìlù mi bí ìgbà tí yànmùyánmú bá ń jó bẹ̀m̀bẹ́ tí ó sì ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlù mu. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, mo fẹ́ kí ẹ jó ìlù náà dáadáa, kí ẹ jó tayọ̀tayọ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn yóò máa fi owó lẹ̀ yín lórí, tí wọn yóò máa ju aṣọ sí yín lójú ijó, tí àwọn ọkùnrin yóò sì máa dọ̀bálẹ̀, tí àwọn obìnrin yóò sì máa kúnlẹ̀ níwájú yín. Nígbà tí ijó náà bá ń dùn mọ́ yín tán, ṣùgbọ́n tí ẹ bá fẹ́ kí ijó yìí kó dára, ohun méjì ni ẹ ní láti ṣe. Èkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fi ara yín sí ipò olúwa rẹ̀. Ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan-an ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ó ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan ń bá yín sọ̀rọ̀, tí ẹ sì ń fún olúwa rẹ̀ ní èsì tí ó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú, èyí tí í ṣe ohun kejì tí ẹ ó ṣe, ẹ ó máa tìkára yín fa ọgbọ́n yọ bí ẹ bá ti ń ka ìtàn yìí lọ. N ò fẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí, kí n má bàa dàbí onísọkúsọ àti bí ẹni tí tó ń fi ojú ọ̀nà sílẹ̀ tó ń bá inú igbó kiri. N ó gbé ìlù mi nísinsìnyí, wọ́n sì máa lù ú. Mo sì fẹ́ kí ẹ̀yin náà tún agbádá yín ṣe, kí ẹ ju apá rẹ̀ lé èjìká yín, kí ẹ múra sílẹ̀ fún ijó, kí ọ̀nà náà kó lè papọ̀ bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì pàdé, òwe àgbà ni o.
ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí, ojú ọjọ́ mọ́ kedere, ìkùùkuu lọ sí ilé rẹ̀, àwọn ẹranko ìgbẹ́ sùn lọ, àwọn ẹranko ilé wọ́n sì ń jẹ oúnjẹ àmúwá Ọlọ́run, àwọn ẹyẹ wọ́n sì yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ó ń fẹ́ lu àwọn ewéko ìgbẹ́, gbogbo wọn dúdú mìrìmìrì. Oòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tí Ọlọ́run fi fún un. Ó tan ìmọ́lẹ̀ sínú ayé. Àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ṣe ìrìnkèrindò wọn. Èmi pẹ̀lú jókòó lórí àga mi, mo fẹ̀yìntì gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, mo ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ tí mo jókòó yìí ni mo rí tí ọkùnrin arúgbó kan wọlé tọ̀ mí wá. Ó kí mi, èmi náà sì kí i. Níwọ̀n bí mo ti wòye pé ó ń fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo kọ ojú àga rẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà tí àwa méjèèjì jókòó tán, a bẹ̀rẹ̀ sí í ṣe àwàdà, a sì ń rẹ́rìn-ín bí ẹni pé a tilẹ̀ ti mọ ara wa rí ni. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí à ń ṣe èyí náà ni mo ṣàkíyèsí tí ọkùnrin náà fi mí ìmí ẹ̀dùn kanlẹ̀, bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Bí mo sì ti ń pète àti béèrè ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀, òun pàápàá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìsọ. Ó wí báyìí pé, mú ohun ìkọ̀wé rẹ, bẹ̀rẹ̀ sí kọ ìtàn tí n ó sọ fún ọ yìí sílẹ̀. Má ṣe fi í sílẹ̀ di ọjọ́ mìíràn, kí àǹfààní rẹ̀ kí ó má bàa rí ọ kọjá. Èmi pàápàá ìbá ti wá lónìí bí kò sí pé mo ronú ẹ̀yìn ọ̀la. Nítorí ẹ̀rù ń bà mí kí n má bàa lọ kú ní àìròtẹ́lẹ̀, kí ìtàn náà sì kú pẹ̀lú mi. Ṣùgbọ́n bí mo bá sọ ọ́ fún ọ lónìí, tí wọ́n bá sì kọ ọ́ sílẹ̀ dáradára, bí ọjọ́ mi bá tilẹ̀ pé tí mo kú, àwọn ọmọ aráyé wọn kò ní gbàgbé mi.